ọdún. Rachel owó jù mí òkú àṣeyẹ Ọlájùmọ̀kẹ́ mi. Ọmọ ìwé lọ́dọ̀ ọba ọmọ tẹ́ni gbọ́lá ọmọ tẹ́ni kí n tó gbọ́rẹ́. Àbẹ̀ní máa gbóhùn ẹnu mi o. Ìwọ tí ó dídára pè tí ẹnu rẹ̀ ẹ̀ka kó rówó tó. Ó dídára ò já mọ́ bí ìwọ gbégbá lọ Àbẹ̀ní o. Àgbẹ̀nìyàn ọmọ káwọ́ sọ̀wọ́ ọmọ kábí sọ̀rọ̀. Alábẹ̀ní mọ̀ gbóhùn ẹnu mi owó jù mí mọ̀ gbọ́ná. Àgbẹ̀ olólà ti sá kẹ́kẹ́ nìyó. Àgbẹ̀ ọmọ olólà tí bàbá jẹ́. Àgbẹ̀ ni wọ́n ọmọ olólà tí sàpọ̀ Àbẹ̀ní èdìdì tẹnu ọbẹ̀ jẹ́jẹ́ olólà tí bẹ̀jẹ̀. Èròjẹ ní àgbẹ̀ bá ti dòdò ọba kẹ́ẹ̀dúró Alábẹ̀ní o. Orí ojú ọ̀rọ̀ wọn ò jẹ́ kẹsẹ̀ ẹ̀yẹ tó mi. Àbẹ̀ní mọ̀ gbọ́ dídùn ẹnu mi ọdún ẹ̀ lóde. Ìrù ọ̀kẹ́rẹ́ ò jẹ́ kó mi ọba ó tòrò. Àbẹ̀ní wọ́n kíkọ́ rẹ̀ owó. Bọ́mi ọbọ̀ bá tòrò kí la orí mú bọ́ Súnkárò mú bá jagun. Ó sá méjèèjì ìwò wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn ò kí ń jẹ́ ẹ̀kọ́. Balẹ̀ mo ìbòkun ni wọ́n tọrọ lọ́wọ́ ọgbà. Máa gbóhùn ẹnu mi ọlọ́dún tí mo dún ẹ lọ́dún. Ọlọ́jà bí ó jágbọ́nigbọ́nìyàn ọmọ lólè lọ́dẹ ọmọ níhùn lẹ́bẹ̀ẹ́. Ọlọ́dún tí mo dún ẹ lọ́dún. Ọlọ́mọ ní kò yẹlẹ̀ já omẹ́rù wọ́fà. Ìwọ tí ò bá so ní kọ́là yóò sì mọ̀ pẹ́ràn. Àgbẹ̀nìyàn o wọn kì í gbówó là lọ́wọ́ ẹ̀yìn. Béèyàn bá gbówó là lọ́wọ́ ẹ̀yìn pèrègèdè làbẹ́ làwọ̀ wọn. Alábẹ̀ní wa mọ̀ gbóhùn ẹnu mi o. Ó ṣàdúrà yìí wá ṣe tẹ̀mí sí lágbọ́rọ̀ lọ́wọ́ ọba kí ó gbóbi olúgbógbó tìrì gbó. Ọlájùmọ̀kẹ́ o wàá gbóbi olúgbógbó tìrìgbò. Wàá gbóbi àwọn àgbà kan tó fọmọ owó sóde ọ̀run lọ́jọ́ sí o. Owó yọ títí owó dókínì. Kò sí bó tilẹ̀ pẹ́lẹ́ ayé tó. Ó ní ìrẹ̀lẹ̀ ọmọ ọ̀gá ní ikú wá ní fìlẹ̀ rẹ̀ sóde. Mo láìsàn ní fìlẹ̀ rẹ̀ sọ dẹ̀dẹ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pọ́ lẹ́ni Olódùmarè oníjópa ọlẹ́kùn. Ọdọọdún ní sápọ́nrú ẹ̀. Àbẹ̀ní o ọdọọdún lẹ́rù wá ń wá ọdún kò nírè kọjá ká mọ́ ṣe rọmọ́bì lórí àtẹ. Àbẹ̀ní wa máa gbọ́ o. Tó bá wo pé talẹ́ni tí ń kọrin ewì ìṣètì rẹ̀.
ìmísí ẹlẹ́wì ń lè mí jẹ́ mo bá yín sọdún èyí àwọn ọjọ́ ṣe tẹ̀mí ìsìmọ́lẹ́mì ní ìmísí ẹlẹ́wì ọmọ